si gbogbo eyan ololufe laju tv somu ki gbogbo wa patapata mo ni ki sare soro kekere leti gbogbo eyan ololufe mi patapata ni gbogbo bi te tin wo mi gege bi e se mo bipe lori eto laju tv a ma foro jomi to roro lori oro loko laya ni arakunrin kan ma lo ti ati ranse to ni lati gba tohun ti fe iyawo ohun o ni lo to awon iwa ti iyawo hu lona o lo ndun mo ohun ninu gege bi awon obirin kan ti se ma nda lasa bipe oko mi to ba ti close ni bi se lati ago merin lowo oro le ko mona le lasiko o di ago kekeke bi ago mokanla ko to wole gbogbo eyin ololufe mi patapata ta ba fi oju unu wo irufe okunrin beyen looto opolopo okunrin ni lowo looto awon iru okunrin mi wa to je bipe won o fe ma lo sile oti ni gbogbo gba ko won kan ma ya sile oti lojojumo sugbon ta ba wo daada ta ru arojinle iru iwa wo ni iru iyawo eyan beyen nwo si ninu ile to je bipe o ma je ki oko ko gba ile oti lo tabi ko close lenu ise ko joko si bi ise ko lohun oti lo sile gbogbo eyin ololufe mi patapata gbogbo awo obirin to je bipe a wa lodede oko e je ka ma ru arojinle e je ka ma wo iwa to je bipe a ma ma wo si awon ko wa to je ko ma ma munu wondo awon okunrin kan wa to je bipe won ready lati toju iyawo ati omo won daada to je bipe ko si oju won ta sugbon iwa to je bipe iwa ti iyawo nwo si oko na o je awon iwa to je bipe ko ti oko lorun awon iwa tembeleku awon iwa ma ka nkan si awon iwa koko ma jo wa loju o ku die ka to gbogbo eyin ololufe mi arakunrin ti ateranse o ni looto nigba to won ati iyawo n bo lona o ni gbogbo nkan ma ndomoro je obirin to je bipe oun fe tinu tinu aimoye obirin to rewaju ni gbogbo igba to je bipe won n bo lona sugbon oun so bipe eni to oun ma fe leleyi o ni looto awon mejeji nife ara won won bere si ni gbe igbe aye otito igbe aye ododo won se igbeyawo o bimo keji ni iyawo awon bere si ni yowo orisirisi tawon ba lo si bi ise tawon ba so fun wi pe awon fe je resi laaro sari ba won se iyawo awon o le se won ni looto ani pe o ti re won so mo pe oun sise lana won ni iyawo oun si ninu obirin to je wi pe o ma ji laaro o ma so pe e kaaro oko mi iyawo oun si ninu obirin to je wi pe to ba ji laaro gbogbo nje lo wa nle ko dana fun won ko dana fun omo a ma gbe abo kakiri ni ko ma ya itri lorisirisi igba ko ma ra fun awon omo ni o ni o de ti toju sun awon o na won wa wo titi titi wipe kiru iyawo agba ko lo na won fe gege bi arakunrin yen se ti ateranse gbogbo awon obirin e je ka tubo ma yi ara wa wo to ba lawon igba ta nwo ta won ko wa to je wipe o ku die ka to to je wipe o ma ma le oko jina si wa ninu ile opolopo okunrin ko wu ko ni side chick opolopo okunrin ko wu ko fe obirin mi siyawo keji abi ko fe le obirin to fe to je bipe o nife gbogbo awo obirin e tubo je ka ma ji ara wa wo dada ka ma wo awon iwa ta nwo sawon oko wa looto okunrin won ta awon okunrin po n ta sugbon okunrin yi to da ninu e o sowon gbogbo wa patapata mo ro gbogbo awo obirin ta ba ti wa se alabapade okunrin to je bipe to ba close ni bise to mona le lasiko to n toju omo to n sanwo ileiwe omo to n gbo bukata ninu ile gbogbo eyin obirin gbogbo awo obirin ti e ba se abapade irufe okunrin beyen e gba won mu e di won mu e toju won e wuwa to da si won nitori fun kini iru won so won ta ki okunrin to kuro nibi ise ko ma mona le ko ma ya si bi apalo tabi ko ma de ni ago kekeke e ma kunru awon okunrin be le nitori fun kini awon elomi n wa iru won ta to je wipe won ri oun ni arabirin e to fi n sako arakunrin salaye wipe ko si nkan to won o fi te iyawo oun lorun oni ti moto e ba ti lo odun meji ohun ma gbiyanju ninu owo ohun ohun atunba change moto e oni o die leketa to ohun ma change moto fun o lo live igbesi aye to je pe awon ebi iyawo ohun gan won ma tun jisore iyawo ohun ni oni sugbon sibe sibe inu iyawo ohun ko ki n dun si ohun oni ko si nkan to ohun se to je bi pe iyawo ohun o n te lorun gbogbo awon obirin e je ka ma ni teriba fun awon ko to je wipe won pon wale e je ka wa na ka ma ta pole to pe to peye e je ka ma ta fun won arakunrin wa wo ninu ara o lohun peropo o ni tori tohun ba so fun iyawo ohun wipe ohun fe jeun laaro ko ohun to lo bi ise o lo ma daun lohun bread wa lori table ko ohun ba ohun se tea si o lohun ma so fun wipe ko ba ohun se sinu flask ko ohun gbe lo gege bi won se ti ateranse
e je ka ma pon oko le oko gidi won ta gbogbo awo obirin e oko ti e ba ti ri to ntoju yin to wa so pe ke dano fun laaro ko si nkan to take wa lati ji laaro kutu ka dano fun awon omo kan to lo sile iwe ka ba wo ko wa ka gbe onje won sinu flask ka gbe sinu moto won ka won na gbe lo si bi ise kan lo je nitori igba mi wa to je pe okunrin mi o like ko ma je won nita arakunrin wa ni pe iyawo ile to n fe ni su loka to n nawo to n se bo n se n sise lohun toje oni ko ma le se fun ohun o lohun wa pero po ninu okan wi pe ohun ma fe yawo keji oni lo to opo awon ore ohun tin ba ohun soro won tin ba soro lori sirisi wi pe ko ma se be iyawo ohun a change lati bi odun meji meta seyin oni ko change oni sugbon lowo igbogbo eyan ololufe laju oni ki ba n gbe sori afefe kini igbese to n gbe oni ohun ti pade odo omobirin kan o lo wa wu n lokan lati lo toro omobirin yen e gbo gbogbo eyan ololufe mi se ki arakunrin yin se ko go ahead se ko gbe ko lo toro omobirin yen ko fe gege bi iyawo oni tori fun kini lati igba to n ti pade omobirin yen oni o n se awon nkan to n fe o lo munu n dun oni aimoye igba lo je wipe a dana a wa gbe fun ni office o lohun lohun ni ile ise ara won gbogbo eyan ololufe mi patapata gẹgẹ bi ese mo bi pe ta ba n fe okunrin lona a ma mu awon obirin mi ma mu popo furu ise o ni omobirin to n pade ti o ti ju odun kan yin o lo mo popo furu ise fun ohun gbogbo eyan ololufe mi o lo wa wo ohun lokan lati pe kun fe gẹgẹ bi aya tori fun kini ohun o feran lati ma yo lo sita kun ma gba bo lo sita kun ma jo nje itri kaakiri gbogbo eyan ololufe mi iru igbese wo ni arakunrin le gbe lori oro to wa nle to n gbona felifeli arakunrin sese ti ateranse ni e ba mi gba idile lamo e je ki arakunrin ko mu nkan to le se sori oro to wa nle se ko fe yawo yen ni ko lo tore ko fe ni suloka tabi ko ma wo biya iyawo to fe sile ti ko le dana ti ko le fun ni respect to deserve e ba mi wo se ko iban continue lati ma fe ni e gba idile lamo gbogbo eyan ololufe mi patapata ma ma duro de gbogbo ani comment section ire o.